ẹni ríṣẹ́ ọwọ́ rẹ ló lè máa yìn ọ́. Tóbi lọ́ba Christiana Ayọ̀dẹ́bùnmi, ẹni tó mú ore tó ń fore dúpẹ́ ore ni. Fún ọjọ́ ìbí rẹ̀ èyí tó tún kò lọ́jọ́ 25 oṣù kẹwàá, lọ́jọ́ tí dùnú ṣubú layọ nílé bàbá tó bí ọlọ́mọ ni nílùú Ajayi, ìlú Ogunmọ́lá, Olódògbò kẹrin lójú ogun, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹgbíjẹ karahun, ọmọ afikarahun fọ́rimu, ọmọ agbọ́ sámọ̀sá, ọmọ agbọ́yé àmọ́mọ̀yà, àgbàlá Ogunmọ́lá jókòó bábẹ́ lomi lọ, ẹni ẹ bá rí ẹbí, àjọkẹ́ o, ìfẹ́ ọ̀nà ọlápọ̀, adúmáadán, aya wọn nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Ajílété, ibi wọ́n gbé ń jẹkà, kán tó mú kọyan ganlé, Ògbómọjúgun, Ògbósẹ́gi, ẹ̀yin lọmọ dúdú fọ̀rọ̀ gbogbo sàpamọ́ra, wọn ní Ògbómọ̀ṣọ́ lóde kò délé wí, ó délé ó rófo Ògùn. Ògùn ló lọ́jọ́ kan ìpọ́jú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, ọmọ ajagunpadé, Ògbómọ̀ṣọ́ ọmọ afogbójà, Ògbó ní bá ọjà ò lọ́gbọ́nú, òṣègbèrè lajagunpadé ń bá ọ ṣe ni. Ọmọ ajagunpadé, ibi apẹ̀rin sí làápè lókè erin, ibi apẹ̀pọ̀fọ̀ sí làápè nísàlẹ̀ àfọ̀n, ibi afọ̀rá sí làápè nísàlẹ̀ ọ̀rá. Àwọn bàbá yín jagun títí, wọ́n fi fàparó tọ́jà ajagun. Ogun òjàjàjà kókó gbọmọṣọ́rí Christiana oríire ńlá ló ṣe. Mo ní oríire ńlá ló ṣe lọ́ọ̀dẹ̀ ọ̀nà ọlápọ̀, ọkọ̀ tó fi ọ taratara, ó fi ọ tẹ̀mítẹ̀mí, ó ní o ní sọ bùjókòó rẹ nù lágbára Elédùmarè ọba. Òun ló ní kí ọ tó sì ń ṣàdúrà wípé o ti rọ́dún eléyìí iná, o ti rọ́dún eléyìí iná, o ṣàmọ́dún, o ṣàmọ́dún, o ṣàmọ́dún lágbára Elédùmarè.